Abrahamu sì tọ́ fẹ́ ìyàwó mìíràn yẹn ń pèrè kọ̀rẹ́ Ketura. Àwọn ilé ọmọ ọkùnrin yẹn Ketura bí fún Abrahamu: Simirani, Jokishani, Medani, Madiani, Jisishibaki àti Ṣua. Jokishani sì bí Sábà àti Dedani. Dedani ni baba ńlá àwọn Aṣurimu, àwọn Letushimu àti àwọn Leumimu. Madiani sì bí Efa, Eferi, Enoki, Abida àti Elida. Gbogbo àwọn yẹn lé àwọn ọmọ Ketura ọkùnrin. Abrahamu sì kó gbogbo àwọn òní rẹ̀ fún Isaki. Ó fún àwọn ọmọ ọkùnrin ìyá àwọn ìyàwó mìíràn rẹ̀ bí fún ẹ̀bùn, àmọ́ ojú ayé rẹ̀ ó lé wọn lọ ibi pípẹ́ kó ọ̀dọ̀ ọmọ rẹ̀ ọkùnrin Isaki lọ orílẹ̀-èdè ìlà oòrùn. Gbogbo ọdún Abrahamu lò ilé ayé ní 150 ọdún àti 5. Abrahamu sì di arúgbó dáadáa, ó sì kú. Ẹ̀yìn gbò ó lo ogbó rẹ̀ náyọ̀, ó sì la bá àwọn baba ńlá rẹ̀ yóò ti kú. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin Isaki àti Ismaeli sì sí sínú ihò àpáta Makipela yóò wọ ìdojúkọ Mamire, yóò wọ inú oko Eforoni ọmọ ọkùnrin Soari ọmọ Eti. Ó sì Abrahamu àti ìyàwó rẹ̀ Sara síbẹ̀ sínú oko yóò rà ọwọ́ fún ọmọ Eti. Ẹ̀yìn ikú Abrahamu, Ọlọ́run bùkún ọmọ rẹ̀ ọkùnrin Isaki lọ sí tẹ̀dó sí ẹ̀gbẹ́ kànga kan yẹn ń pè kànga Ọlọ́run ọlọ́yẹ̀yẹ ń rí mi.